Ìyẹn Ọlọ́run lógo fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Ẹ jẹ́ ká máa gbé orúkọ rẹ̀ já. Jésù nìkan lolùgbàlà tó lè gbà ní là. Jésù nìkan lolùgbàlà tó lè gbà ní là. Jésù nìkan lolùgbàlà tó lè gbà ní là. Ọba wa ni òkè tó. Jésù nìkan lolùgbàlà tó lè gbà ní là. Jésù nìkan lolùgbàlà tó lè gbà ní là. Jésù nìkan lolùgbàlà tó lè gbà ní là. Ọba wa ni wọ́n fi yìn fún ọ. Hallelujah. Hallelujah. Wólẹ̀ fún o. Ẹ wólẹ̀ fún o. Ẹ ké ògo. Ké ògo. Sọ́lọ́run wa. Sọ́lọ́run wa. Jésù nìkan lolùgbàlà tó lè gbà ní là. Jésù nìkan lolùgbàlà tó lè gbà ní là. Jésù nìkan lolùgbàlà tó lè gbà ní là. Ọba wa ni wọ́n fi yìn fún ọ. Ọlọ́run mi ìyanu ìyàdò akakatirika akakatirika onípẹ̀lú ògo alùpẹ̀mùdẹ̀mù wòmíwòmíwòmí olórí àríra òjijì ọlá rẹ̀ ìdíjégódìmú aláìnípẹ̀kún arábìnrin gidi níbẹ̀ lóde ọ̀run alùgbàgbàgbà abalẹ̀ hamilẹ̀ abùkì amòkè agbára àlópin ògbòmùgbòmùgbòmù òbìrìkìtì ayé òbìrìkìtì ọ̀run òun nìkan ni aláyé alọ̀run òun nìkan ni alọ̀run gbàṣẹ ọba tí ń gbani ni ọba tí ń lani ni ọba tí ń ríni ni ọba tí ń sọ́ni ni ọba tí ń kọ́ni ni ọba tí ń yéni ni alágbàwí àwa olùpilẹ̀ṣẹ̀ òun láláṣẹ ẹ̀ka òdodo balógun ìgbàlà ọlọ́run mi àwọn kan ń wò ọ́ wọn ò mọ̀ pé wọ́n ni ojú wọn fọ́ wọ́n tẹríba fúngi ọpọlọ wọn dàrú wọ́n bọlẹ̀ ilẹ̀ tó dá láráyé ń bọ̀ ilẹ̀ ògùn wọn ṣe bíṣẹ́ rẹ ni aráyé ṣìnà wọ́n fàjẹ́ ṣèyá wọn kò ṣó ṣe bàbá lọ́jọ́ ẹbọ pé kò ṣó mú wọn dájọ́ àjẹfẹ́dọ̀ síbẹ̀ lọ́jọ́ ogúndé wọ́n gbalẹ̀ aláwo onífàpẹ̀rán amúdàwọn àgbà lọ àpapín ìdáwó àṣepọ̀ ń ti múlẹ̀ lọ́jọ́ ogúndé ló sádolúwa èmi mọ̀ ọ́ o ọlọ́run mi ṣe bí ìwọ ni olórí ogun ìwọ ni ọ̀kan ṣoṣo ìjì olùpẹ̀rẹ̀mú olùpẹ̀rẹ̀mú olùpẹ̀mẹ̀rẹ̀ olùpẹ̀mẹ̀rẹ̀ olùpẹ̀gẹ̀dẹ̀ olùpẹ̀gẹ̀dẹ̀ ìwọ lọ́lọ́lá ìwọ lónìí ògo àtọ́lá tìrẹ ní Jésù lọ́nà òun nìyẹ òun lolùgbàlà Yorùbá gbàjọ́ wọn jó fún Jésù àwọn Haúsá wọn gbàjọ́ wọn jó fún Jésù ọmọ Ìgbò wọn gbàjọ́ wọn jó fún Jésù lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká wólẹ̀ lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká júbà Jésù. Ní ọ̀sán yìí a gbóhùn ọpẹ́ sókè a ó bẹ̀rẹ̀ sí ní júbà Ọlọ́run fún oore àti àánú rẹ̀ fún títóbi agbára rẹ̀ fún títóbi orúkọ rẹ̀ bí a ṣe wà ní orí ìlà yẹn ẹ jẹ́ ká máa yin Ọlọ́run lógo ìdí tí ẹnìkọ̀ọ̀kan wá fi wà láàyè ní wípé láti máa yin orúkọ rẹ̀ lógo láti jẹ́ pé kí ìgbésí ayé wa kó máa fi ọpẹ́ fún Ọlọ́run láti jẹ́ pé kí ìgbésí ayé wa kó máa fi ìyìn fún Ọlọ́run a ní ìṣẹ́jú péréte láti lò láàrin àkókò yìí ẹ jẹ́ ká dúpẹ́ ẹ jẹ́ ká fi ìmoore hàn Ọlọ́run tó ṣọ́ wa láti ìbẹ̀rẹ̀ lẹ́yìn tó a wọnú ọdún yìí ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ ọ̀pọ̀ òjò ló ti rẹ̀ tílẹ̀ ti fi mu ṣùgbọ́n àánú Ọlọ́run ó wà lórí èmi àti ẹ̀yin àánú Ọlọ́run ó dá wa sí ẹ jẹ́ ká yìn lógo ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga ẹ jẹ́ á máa gbé ga Olúwa mọ̀ ṣeun ẹlẹ́dàá ọ̀run ayé ọba tó ní gbogbo agbára. Ọkọ àlàyé yóò máa yìn ọ́. Ọkọ àlàyé yóò máa yìn ọ́. Olùmọ̀dúpẹ́ pé mo wà nínú wọn. Ọkọ àlàyé yóò máa yìn ọ́. Kò lè bàjẹ́ kó, kò lè bàjẹ́ kó, kò lè bàjẹ́ kó, kò lè bàjẹ́ kó. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ kó. Iṣẹ́ Olúwa
kò lè bàjẹ́ o. Ọjọ́ mo ti ń rọ́kùn kò gbẹ rí. Ọjọ́ mo ti ń rọ́ṣẹ́ kò má gbẹ. Ọjọ́ mo ti ń rọrùn kò dé àlùlẹ̀. Iṣẹ́ Olúwa ni. Let's begin to praise him for his faithfulness, for his love, for his kindness, for his protections over you, over your family. Let's begin to thank him. Let's bless his name. Ẹ jẹ́ á gbé orúkọ rẹ̀ ga fún oore rẹ̀ lórí wa, fún àánú rẹ̀ lórí wa, fún ìpamọ́ rẹ̀ lórí wa. Wákàtí kókó àdúrà mi náà la wà yìí. Wákàtí kan lójoojúmọ́ títa ó fi parí ààwẹ̀ àádọ́ta yìí. Olúwa mo mà yìn ọ́. Ẹlẹ́dàá ọ̀run ayé, Ọlọ́run tó ní ayé àti ọ̀run o. A gbé orúkọ yín ga bàbá, a gbé orúkọ yín ga ọmọ, a gbé orúkọ yín ga Ọlọ́run ẹ̀mí mímọ́. Olóore ọ̀fẹ́ ṣé, Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa ṣé o. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Ẹ jẹ́ á gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ á fi ìyìn àti ọlá fún orúkọ rẹ̀. Ọba tó ń pa ọkàn wa mọ́, ọba tó fi àánú dá wa sí, Ọlọ́run tó ń yọ wá nínú ewu gbogbo. Olúwa mi ẹ mà ṣé o. Ẹlẹ́dàá ọ̀run ayé ẹ ṣé. Àpáta ayérayé á gbé ọ̀gá. Ọba àwọn ọba á gbé ọ̀gá. Olúwa àwọn olúwa á gbé ọ̀gá. Ẹ̀yin ni ọlá yẹ fún, ẹ̀yin ni ìyìn yẹ fún, ẹ̀yin ni ògo yẹ fún. Ọlọ́run mo dúpẹ́. Ọba tó ṣàánú fún mi, ọba tó gba ọkàn mi là, ọba tó kọ orúkọ mi sínú ìwé ìyè. Olúwa mi ẹ ṣeun o, ẹ ṣeun mo dúpẹ́, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun mo dúpẹ́, mo yìn ọ́ Olúwa, ẹ ṣeun mo dúpẹ́, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun mo dúpẹ́, olóore ọ̀fẹ́ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká lọ síwájú tí àánú lọ́sàn-án yìí. Ẹ jẹ́ á lọ bá Ọlọ́run àánú pé kọ́lọ́run ṣàánú fún wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní járí, tí ò ń jẹ́ ká rọ́wọ́ rẹ̀ nínú àdúrà yìí, k'Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa wẹ̀ mí láwẹ̀mọ́ lónìí. Olúwa sọkàn mi di mímọ́. Olúwa wẹ̀ mí mọ́. Mo fẹ́ rí ọ nínú àdúrà yìí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi pàdé. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ dédé ayé mi tí n fi ní rí ọ, tí n fi ní jadùn àdúrà yìí, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìṣe, nínú ìwà mi ni. Olúwa dáríjì mi. Mo fẹ́ kádùá mi ó gbà. Má jẹ́ kádùá mi ó ní ìdènà. Olúwa bá mi pàdé lónìí. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ iyebíye tó ta sílẹ̀ lórí òkè Calvary. Olúwa fi wẹ̀ mí mọ́. Olúwa fi wẹ̀ mí mọ́. Olúwa sọ ọkàn mi di mímọ́. Sọ mí di mímọ́ Olúwa. Tọkàn tara tẹ̀mí. Olúwa wẹ̀ mí nípa àṣẹ tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́. Olúwa wẹ̀ mí lẹ́wẹ̀ mọ́. Jésù Olúwa wa tún gbà lẹ́ẹ̀kan sí. Olúwa jẹ́ káàánú fọ̀n fún mi lónìí yìí. Jẹ́ káàánú fọ̀n fún mi. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó fọ̀n fún mi lónìí. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Olúwa jẹ́ káàánú fọ̀n fún mi lónìí. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó fọ̀n fún mi lónìí. Olúwa ṣàánú fún mi lónìí. Ṣẹ̀dá mi jí ó gbóhùn àánú rẹ̀. Ṣẹ̀dá àwọn ọmọ mi jí ó gbóhùn àánú rẹ̀. Ìṣẹ̀dá aya mi jí ó gbóhùn àánú rẹ̀. Olúwa jẹ́ n rí ọ nínú àdúrà yìí lónìí. Olúwa jẹ́ n rí ọ. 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 Olúwa farahàn. Olúwa farahàn. Jésù Olúwa wa. A wá gbàdúrà òróró agbára rẹ̀ Olúwa tú lé mi lórí. Òróró ẹ̀mí mímọ́ Olúwa tú lé mi lórí. Ẹ jẹ́ á sọ di àdúrà orúkọ Jésù. Olúwa o, òróró agbára Olúwa tú lé mi lórí. Òróró ẹ̀mí mímọ́ Olúwa tú lé mi lórí. Jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó fi ọkàn mi ṣe bùgbé. Jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó máa gbé inú mi. Ẹ̀mí mímọ́ má jẹ́ kó fi mí sílẹ̀. Jẹ́ kí agbára ẹ̀mí mímọ́ jẹ́ kó gba àkóso ayé mi. Ẹ̀mí mímọ́ mo jọ̀wọ́ ayé mi fún ọ. Máa tọ́ mi lọ lọ́sàn àti lóru. Ẹ̀mí mímọ́ o máa ṣe amọ̀nà mi. Ẹ̀mí mímọ́ máa darí mi. Ẹ̀mí mímọ́ máa ṣọ́ mi. Ẹ̀mí mímọ́ máa tọ́ mi.
ẹ̀mí mímọ́ máa tọ́ mi lọ́sàn-án lóru ní ìgbà gbogbo. Ṣé àmọ̀nà mi? Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀. Olúwa wọnú ayé mi lọ́tun. Ẹ̀mọ́ wọnú ayé mi lọ́tun. Agbára ẹ̀mí mímọ́ wọnú mi lọ́tun. Olúwa wọnú mi lọ́tun. Olúwa wọnú mi lọ́tun. Olúwa wọnú mi lọ́tun. Olúwa wọnú mi lọ́tun. Jẹ́ kí agbára rẹ kó wọnú ayé mi. Jésù Olúwa wa. Jẹ́ ká sí Bíbélì wa sí ìwé Ezekiel. Ìwé Ezekiel chapter 37 ibẹ̀ là ń lọ. Ibẹ̀ là ń lọ. Ẹ jẹ́ ká gbọ́ orin náà. Egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde o. Egungun gbígbẹ dìde. Àṣẹ jáde látọ̀run. Egungun gbígbẹ dìde. Àṣẹ jáde látọ̀run. Egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde o. Egungun gbígbẹ dìde. Àṣẹ jáde látọ̀run. Egungun gbígbẹ dìde. Àṣẹ jáde látọ̀run. Egungun gbígbẹ dìde. Ẹ jẹ́ ká wo ìwé Ezekiel. Ìwé Ezekiel orí 37. A mú láti ẹsẹ̀ kìíní. Ezekiel chapter 37 from verse 1. Ó kà báyìí wípé ọwọ́ Olúwa wà lé ara mi. Ó sì mú mi jáde nínú ẹ̀mí Olúwa. Ó sì gbé mi kalẹ̀ sí àárín àfonífojì tí ó kún fún egungun. Ó sì mú mi rìn yí wọn ká. Sì wò ọ̀pọ̀lọpọ̀ ní bẹ ní gbangba àfonífojì. Sì kíyèsí wọ́n gbẹ púpọ̀ púpọ̀. Ó sì wí fún mi pé ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè. Èmi sì wí pé Olúwa Ọlọ́run, ìwọ ni ó lè mọ̀. Ó sì tún wí fún mi pé sọtẹ́lẹ̀ sórí egungun wọ̀nyí. Sì wí fún wọn pé ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa Ọlọ́run wí fún egungun wọ̀nyí. Kíyèsí, èmi ò mú kí èmi wọ inú yín, ẹ̀yin ó sì yè. Èmi ó sì fi ìṣàn sára yín. Èmi ó sì mú ẹran wá sára yín. Èmi ó sì fi awọ bò yín. Èmi ó sì fi èémí sí inú yín. Ẹ̀yin ó sì yè. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa. Bẹ́ẹ̀ ni mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí a ti pa láṣẹ fún mi. Bí mo sì ti sọ tẹ́lẹ̀, ariwo ta. Sì wò mèmè kan wá. Àwọn egungun náà sì wá ọ̀dọ̀ ara wọn, egungun sí egungun rẹ̀. Nígbà tí mo sì wò ó, kíyèsí iṣan àti ẹran ara wá sí ara wọn. Awọ sì bò wọ́n lókè, ṣùgbọ́n èmi kò sí nínú wọn. Nígbà náà ni ó sọ fún mi pé ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sí èmi, sọtẹ́lẹ̀ sì wí fún èmi pé báyìí ni Olúwa Ọlọ́run wí. Ìwọ èémí wá láti igun mẹ́rin sì mí sí òkú wọ̀nyí kí wọ́n bá lè yè. Bẹ́ẹ̀ ni mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún mi. Èémí náà sì wá sínú. Wọ́n sì yè, wọ́n sì dìde dúró ní ẹsẹ̀ wọn, ogun ńláńlá. Ohun tá a fẹ́ gbàdúrà lé lórí, òun ni Bíbélì ti sọ ń bẹ̀ yẹn. Egungun gbígbẹ. Ìyẹn ni wípé àwọn ìkóríta ìnírètí téèyàn bá wà, àbí ohun tí dókítà ti sọ wípé kò ṣeé ṣe, àbí ohun tí lọ́ọ̀yà rẹ̀ ìkóríta tó ti dé tí lọ́ọ̀yà ní ipá pin, àbí ohun tí o rò wípé ó dìfínfín ó lọ́jú tó yẹ pé pẹ̀lú calculation ènìyàn, mathematics ènìyàn kò sọ́nà àbáyọ. Ọlọ́run fẹ́ ṣe ọ̀nà àbáyọ lónìí. Ọlọ́run fẹ́ ṣe ọ̀nà àbáyọ. Ibi tí agbára àdúrà wà lélẹ́yìí, ibi tí ipá ènìyàn pín sí, ibẹ̀ lọ́lọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀. Wàá wá gbàdúrà, Olúwa o, gbogbo ohun tí ayé ti sọ di òkú mọ́ mi lára, jẹ́ kí n là fún wa. Ẹlòmíín wà, kò sẹ́ni tó wá sáyé tí ò gbé ògo wá sáyé, ṣùgbọ́n wọ́n ti pa ògo mẹ́lòmíín lára, wọ́n ti pa ìràwọ̀ mẹ́lòmíín lára, wọ́n ti sọ ìṣẹ̀dá ẹlòmíín di òkú
ẹlòmíì kàn rìn kiri ní kùrùfò lásán ni. Ẹlòmíì ó kúrò nílùú ẹ̀ ó wá sí ìlú àjèjì tó wà yìí nǹkan rìn kiri ni. Ó kàn rìn kiri, gbogbo ọgbọ́n ló ti dá pé kò náà lè jẹ́ èèyàn nílùú yìí ṣùgbọ́n kò rí ṣe. Ẹlòmíì wà lórílẹ̀‐èdè rẹ̀, gbogbo ọ̀nà ló ti gbà kó ń lè jẹ́ ènìyàn ṣùgbọ́n kò rí ṣe. Ìyẹn ni wípé wọ́n ti pa ògo ayé ẹ̀rùn. Wá gbàdúrà, Olúwa o, gbogbo ohun tí ayé sì sọ di òkú mọ́ mi lára. Ire tí ẹlòmíì wà báyìí, ọkùnrin míì wà báyìí, ẹ jẹ́ àlá dáadáa, ọkùnrin míì wà báyìí, ní tí wọ́n fi ṣe bí ọkùnrin ayé ti pa mọ́ lára, ìrètí ti pín, o ti lọ sí ọ̀dọ̀ igbá, o ti lọ sí àwo, o ti lọ sí ìkòkò bàbá àsáàsùn, o ti gbìyànjú agbára ẹ, ó dàbí pé kò sí ìrètí mọ́. Wá gbàdúrà lóòrọ̀ yìí, ohun agbára rẹ jẹ́ kó jáde sáyé mi lónìí. Ohun agbára, ohun ìyè rẹ, Olúwa fọ̀ sáyé mi lónìí. Ohun tí ó gbé mi dìde níbi tí mo ṣubú sí, ohun tí ó sọ mí di alààyè ọkàn níbi tí mo ṣubú sí, ògo tá a ti pamọ́ mi lára, ohun tí ó pè jáde, Olúwa yá fọ̀ jáde lónìí. Ẹ̀mí mímọ́ fọ̀ jáde lónìí. Ó yá jẹ́ á sọ di àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fọ̀ ohun agbára jáde sínú ayé mi. Olúwa, gbogbo ire tí ayé ti sọ di òkú, ògo tí ayé sọ di òkú, Olúwa gbé dìde lónìí. Ohun tí ó gbé mi dìde, ohun tí ó fà mí lọ́wọ́ sókè, Olúwa fọ̀ jáde. Ohun tí ó tú mi sílẹ̀, Olúwa fọ̀ jáde. Orúkọ Jésù, Olúwa fọ̀ jáde lónìí. Ohun tí ó sọ gbogbo egungun gbígbẹ mi di alààyè, Olúwa fọ̀ jáde. Ẹ má fọ̀ jáde, Olúwa fọ̀ jáde. Olúwa fọ̀ ohun agbára, Olúwa fọ̀ ohun agbára ní ìkóríta tí mo wà yìí. Ohun tí ayé ti rò pé ò ṣeé ṣe, Olúwa jẹ́ kó di ṣíṣe fún mi. Ìkóríta àròpin tí mo wà, Olúwa mú mi kúrò ní ìkóríta àròpin lónìí. Olúwa sún mi síwájú. Ọwọ́ wo ló dá mi dúró sójú kan ṣoṣo? Olúwa jẹ́ kọ́wọ́ náà gbẹ lónìí. Olúwa rọ̀jò agbára, ẹ̀mí má rọ̀jò agbára. Orúkọ Jésù, mo fẹ́ dìde. Àkókò ìgbédìde mi tó. Fà mí lọ́wọ́ sókè. Ògo mi jẹ́ kó fọ̀hùn. Ògo mi jẹ́ kó fọ̀hùn. Olúwa fọ̀hùn agbára. Ohun tó fọ̀ sí egungun gbígbẹ ní àfonífojì ní ọjọ́ wọn ni, èyí tó gbé wọn dìde. Fọ̀ sí ìwé ìgbélú mi kí ìwé ìgbélú mi ó tẹ̀ mí lọ́wọ́. Fọ̀ sí àyànmọ́ mi kí àyànmọ́ mi ó dìde. Fọ̀ sí ògo àwọn ọmọ mi kí ògo àwọn ọmọ mi ó fọ̀hùn. Máa sọ di àdúrà, máa sọ di àdúrà. Olúwa fọ̀hùn agbára jáde. Ibo ni ayé dè ọ́ mọ́? Fọ̀hùn ìtúsílẹ̀ sáyé mi lónìí. Fọ̀hùn ìtúsílẹ̀. Ohun bí àkéte rẹ kó sì máa rìn, ó yá fọ̀ sí mi, fọ̀ sí mi. Jésù fọ̀hùn sí alárùn ẹ̀gbà yẹn. Ó ní bí àkéte rẹ kó sì máa rìn. Ọjọ́ náà láyé ẹ̀ yí padà. Mo fẹ́ gbóhùn iṣẹ́ ìyanu lónìí. Mo fẹ́ gbóhùn agbára rẹ lónìí. Olúwa fọ̀hùn agbára. Ohun ìgbédìde. Olúwa rán sáyé mi. Olúwa rán sáyé mi. Ohun Olúwa rán sáyé mi. Olúwa fọ̀hùn agbára jáde. Olúwa fọ̀hùn ìtúsílẹ̀ jáde. Olúwa fọ̀hùn ìdáǹdè jáde. Olúwa fọ̀hùn ìṣẹ́gun. Ìjẹ́ ìṣẹ́gun ló nílò bí? Olúwa fọ̀hùn ìṣẹ́gun sáyé mi. Ṣé ọmọ ló nílò? Ohun gba ọmọ rẹ, Olúwa fi fún mi. Ohun tí ó sinmi nínú, Olúwa fi fún mi. Ohun tí ó jẹ́ kí iyè mi ọ̀la, Olúwa fọ̀hùn sáyé mi náà lónìí. Fọ̀ sáyé mi. Níbo láyé dá ogúnlẹ̀ sí? Fọ̀hùn agbára kó gbé mi dìde. Olúwa gbé mi dìde. Ẹ má gbé mi dìde. Fọ̀hùn agbára. Rebro moko ṣanda má gbà. Máa bá Ọlọ́run sọ. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láti gbé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láti gbé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé. Iṣẹ́ agbára ètò ti ṣe bọ̀. Olúwa ṣe àṣepẹ́ láyé mi. Gbé mi dìde. Ọkọ̀ gbé dìde. Jẹ́ kó fọ̀ sí mi lónìí. Ohun ìdáǹdè kọ̀ sáyé mi. Ohun ìtúsílẹ̀ kọ̀ sáyé mi. Ohun agbára. Olúwa fọ̀ jáde lónìí. Ẹ̀mọ́ fọ̀ jáde. Olúwa fọ̀ jáde. Ẹ̀mọ́ fọ̀ jáde. Olúwa fọ̀ jáde. Olúwa fọ̀ jáde. Rebra makasha ne kake premo remege.
shanda. ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé bàbá ṣe láṣepé. Rebra makashande kakesre mukuremege shanda. Rebra mukushende kakatre mukuremege shanda. Ingri mukuremege shanda. Olúwa fún agbára. Olúwa fún iṣẹ́ ìyanu. Iná ńlá Ìyanu táyé mi jáde ẹ̀mí ọlọ́run Olúwa náwó agbára. Iná ńlá máa bọ̀ jáde, ẹ̀mí ọlọ́run ò náwó agbára. Iná ńlá máa bú jáde ẹ̀mí ọlọ́run ò náwó agbára. Iná ńlá máa bọ̀ jáde, ẹ̀mí ọlọ́run ò náwó agbára. Iná ńlá máa bú jáde ẹ̀mí ọlọ́run ò náwó agbára. Iná ńlá máa bọ̀ jáde, ẹ̀mí ọlọ́run ò náwó agbára. Ìbà ó. Agbàdúà Olúwa náwó agbára rẹ fi pè mí jáde níbi tá ayé tì mí mọ́. Ọwọ́ agbára tí ó gbé mi jáde kúrò níbi tá ayé tì mí mọ́ yìí. Olúwa náwó agbára yẹn sínú ayé mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Fi ọwọ́ agbára rẹ yọ mí kúrò nínú ọ̀fìn. Ẹlòmíì wà nínú ọ̀fìn gbèsè báyìí. Olúwa náwó agbára yọ mí jáde kúrò nínú okùn gbèsè yìí. Okùn gbèsè tá a so mọ́ mi lọ́rùn Olúwa já sọnù lónìí. Àìsàn tí ń bẹ láyé mi pè mí jáde kúrò nínú àìsàn yẹn. Náwó agbára rẹ fi fà mí jáde. Pétérù wípé Olúwa gbà mí. Ó sì gbà Pétérù òrì. Ìkóríta wo ni mo dé tí mo fẹ́ rì gẹ́gẹ́ bí oníṣẹ́ Olúwa? Ìkóríta wo ni ayé ti fẹ́ tẹrí ọkàn mi bá? Ìkóríta wo ni ìṣòro ti pòrúurú ọkàn ẹ̀mí mi? Olúwa dìde náwó agbára fà mí sókè, fà mí lọ́wọ́ sókè. Olúwa fà mí jáde ní ìkóríta tí mo wà yìí, nínú àhámọ́ tí mo wà yìí, nínú okùn gbèsè tí mo wà yìí. Olúwa fà mí jáde nínú àìsàn tí mo tó gbé ọ dálẹ̀ yìí. Olúwa fà mí jáde. Wà ní Olúwa fà mí jáde, fà mí jáde. Ẹlòmíì wà láhàámọ́ báyìí ṣùgbọ́n ọwọ́ kan bẹ èyí tó lè fà ọ́ jáde. Ọwọ́ kan bẹ èyí tó lè ṣiṣẹ́ ìdáǹdè rẹ. Ọwọ́ kan bẹ tó lè ṣe ìràpadà ẹ̀mí rẹ. Ẹlòmíràn wà tí dókítà ti sọjọ́ tí ó kú fún ṣùgbọ́n gbọ́ Ọlọ́run ta ló wí nígbà tí Ọlọ́run kò wí. Ohun tí Ọlọ́run bá wí òní kò dúró lé lórí. Wàá dúró wípé Olúwa náwó agbára yọ mí jáde ní ìkóríta tí mo wà yìí. Fọwọ́ agbára rẹ gbé mi dìde. Jẹ́ n ráàánú gbà. Náwó àánú rẹ sí mi. Olúwa náwó àánú rẹ sí mi. Ayérayé náwó àánú rẹ sí mi. Olúwa náwó àánú rẹ sí mi. Rebro moko shende kakatre moko remenge shanda. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á lọ sínú ìwé Jeremiah orí 20. Ìwé Jeremiah orí 20 ẹsẹ̀ 11. Ìwé Jeremiah orí 20 ẹsẹ̀ 11. Ṣùgbọ́n Olúwa bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù. Nítorí náà àwọn tí ó ń ṣe inúnibíni sí mi yóò ṣubú, wọn kì yóò lè borí. Ojú yóò tì wọ́n gidigidi nítorí pé wọn kì yóò ṣe rere. A kì yóò gbàgbé ìtìjú wọn láéláé. Ọ̀rọ̀ Ọlọ́run ló jáde sí ọ yìí. Wá ní Olúwa o, jẹ́ káyé ti ara mi mọ̀ ọ́ gẹ́gẹ́ bí alágbára. Gbogbo àwọn tí wọ́n ti rò mí pin. Olúwa o, jẹ́ kí wọ́n ti ayé mi mọ̀ ọ́ gẹ́gẹ́ bí alágbára. Gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ ń bẹ̀ yẹn. Ó ní ṣùgbọ́n Olúwa ń bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù. Ohun tó ṣe pàtàkì fún gbogbo ènìyàn ni wípé láti ní Olúwa, láti ní Ọlọ́run lẹ́yìn. Bí Ọlọ́run bá bẹ lẹ́yìn ẹ, ogun ti ṣẹ́. Ohun tó ṣe pàtàkì ni pé kó kọ́kọ́ ní Olúwa. Ìdí ẹ̀ ni mo ṣe máa ń sọ wípé o gbọ́dọ̀ mẹ́ni tí Jésù ṣe. O gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí Olúwa rẹ. O gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Tí Ọlọ́run bá ti sọ pé òun gbà ọ́, ogun ṣẹ́ nìyẹn. Ẹgbẹgbẹ̀rún ènìyàn bá dúró lójú ọ̀nà rẹ, ó tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni. Ó fi wọ́n sí àtẹ̀gùngùn òkè ni. Ó ní ṣùgbọ́n Olúwa ń bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù. Nítorí náà kọ́kọ́ gbà ná, Olúwa dúró tì mí. Olúwa jẹ́ kí n rí ọ lọ́tún, jẹ́ kí n rí ọ lósì, jẹ́ n rí ọ wájú, jẹ́ n rí ọ lẹ́yìn. Olúwa dúró tì mí gẹ́gẹ́ bí bàbá. Olúwa dúró tì mí gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù. Olúwa dúró tì mí ní gbogbo ọ̀nà. Lójú ayé dúró tì mí. Lójú oorun dúró tì mí. Níbi iṣẹ́ dúró tì mí. Ní gbogbo ibi tí n bá lọ dúró tì mí. Mo fẹ́ rí ọ. Olúwa mo fẹ́ rí ọ. Lẹ́yìn mi mo fẹ́ rí ọ. Níwájú mo fẹ́ rí ọ. Lọ́tún mo fẹ́ rí ọ. Lósì mo fẹ́ rí ọ. Olúwa farahàn
nínú ayé mi ní gbogbo ọ̀nà mi olúwa farahàn ẹ̀mí mọ́ farahàn olúwa farahàn mo fẹ́ rí ògo rẹ jẹ́ kí ayé rí ògo rẹ lára mi jésù ògo rẹ tí ó ṣẹ̀rù bá ọ̀tá olúwa fi mọ odi iná yí mi ká fi mọ odi ààbò yí mi ká tọmọtọmọ tilétilé ògo rẹ tí ó ṣẹ̀rù bá ọ̀tá ká ayé rí ọ gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù olúwa farahàn nínú ayé mi nínú iṣẹ́ mi nínú ìdílé mi nínú ìrìn àjò mi olúwa farahàn jésù olúwa wa ó ní ṣùgbọ́n olúwa bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù nítorí náà àwọn tí ń ṣe inúnibíni sí mi yóò ṣubú wàá gbàdúrà gbogbo àwọn tó ń ṣe inúnibíni sí mi nítorí pé ìwọ ọlọ́run bẹ pẹ̀lú mi jẹ́ kí wọ́n máa ṣubú gbogbo àwọn tí ń wá ọkàn mi gbogbo àwọn tí ń pa ìpètè ibi lé mi lórí olúwa jẹ́ kí wọ́n ó ṣubú olúwa jẹ́ kí wọ́n ó ṣubú gbogbo àwọn tí wọ́n ń wá ẹ̀mí mi gbogbo àwọn tí wọ́n ń wá ìṣubú mi olúwa àwọn ni ó jẹ́ kí wọ́n ó ṣubú kòtò ibi tí wọ́n gbẹ́ sílẹ̀ fún mi jẹ́ kí wọ́n kó síbẹ̀ fúnra wọn gbogbo ète ibi tí wọ́n pa lórí mi lórí ọmọ olúwa jẹ́ ká forí ara wọn rù ó yá sọ́ di àdúrà ó yá sọ́ di àdúrà rebra makashande kaketre moko remenge shanda gbogbo ète ibi tí ọ̀tá pa lórí mi jẹ́ ká forí ara wọn rù jẹ́ ká forí ara ọmọdé ní perí mi níbi àgbà ní perí mi níbi ọkùnrin ní perí mi níbi gbogbo ibi tí wọ́n bá pète pèrò ọlọ́run àánú o jẹ́ ká forí ara wọn rù obìnrin ní perí mi níbi gbogbo ibi tí wọ́n bá pète pèrò lé mi lórí ẹ̀mí mímọ́ o jẹ́ ká forí ara wọn rù jẹ́ ká forí ara wọn rù gbogbo ipá wọn lórí mi olúwa sọ́ di asán gbogbo èrò wọn lórí mi olúwa sọ́ di òfo olúwa nawọ́ agbára ẹ̀mọ́ nawọ́ agbára ayérayé nawọ́ agbára fi jà fún mi ní gbogbo ọ̀nà jà fún mi lójú ayé jà fún mi lójú oorun jà fún mi níbi iṣẹ́ jà fún mi o ẹ̀mí mímọ́ jà fún mi o bàbá jà fún mi o jà fún mi o gbàdúrà olúwa gbèmí jà fi ọwọ́ agbára rẹ gbèmí jà lójú ayé gbèmí jà lójú oorun gbèmí jà wàá tún sọ fún ọlọ́run lórí nǹkan báyìí jà fún mi ṣé wo ìgbélu ló ń tò olúwa jà fún mi olúwa jà fún mi ṣé ibi iṣẹ́ promotion ló ń wá olúwa jà fún mi ṣé inú ìjọ ló wà olúwa jà fún mi ṣé oníṣẹ́ olúwa ni olúwa jà fún mi ogun àlákàlà ló ń lá olúwa jà fún mi ọmọ ló ń wá olúwa gbèmí ń já olúwa jà fún mi kémi náà rọ́mọ tèmi gbẹ́jọ́ olúwa jà fún mi kí n ṣe rere olúwa jà fún mi ẹ̀mọ́ gbèmí ń já kí ayé mi kó gba ìtẹ̀síwájú kí ayé mi kó gba ìgbéga olúwa jà fún mi jẹ́ kí ọwọ́ àánú rẹ jà fún mi jẹ́ kí ọwọ́ agbára rẹ jà fún mi jésù olúwa wa àmín mo tẹ̀síwájú ó ní nítorí náà àwọn tí ń ṣe inúnibíni sí mi yóò ṣubú wọn kì yóò borí ojú yóò tì wọ́n gidigidi nítorí pé wọn kì yóò ṣe rere a kì yóò gbàgbé ìtìjú wọn láyé ọwọ́ àgbà báyìí olúwa o ohun tí ayé ti rò wípé kò ṣeé ṣe fún mi ọlọ́run o nípa owó agbára rẹ jẹ́ kó ṣeé ṣe lónìí ohun tí ayé ti rò wípé ò ṣeé ṣe fún mi olúwa o nípa owó agbára rẹ jẹ́ kó ṣeé ṣe lónìí nǹkan báyìí ayé rò pé ò lè ṣeé ṣe olúwa ṣe fún mi wọ́n ti rò ẹ́ pé anyway ó ti kọjá monopause wọ́n ti rò wípé kò lè ṣeé ṣe olúwa fi ọ̀rọ̀ mi jọ ayé lójú olúwa náwó agbára ohun tí ayé rò pé ò ṣeé ṣe ẹ̀mí mímọ́ o olúwa máa ṣe olúwa máa ṣe reverse the irreversible of my life gbogbo kò ṣeé ṣe tó wà láyé mi olúwa máa ṣe ìwọ tó jẹ́ kí egun gbígbẹ kó di alààyè ọkàn gbogbo kò ṣeé ṣe ètí ń bẹ láyé mi olúwa jẹ́ kó di ṣíṣe ọ̀rọ̀ ìwé ìgbélú mi di ọwọ́ rẹ ọ̀rọ̀ iṣẹ́ mi di ọwọ́ rẹ ọ̀rọ̀ ọmọ tí mò ń wá ìdí ọwọ́ rẹ ọ̀rọ̀ ọkọ tí mò ń wá ìdí ọwọ́ rẹ ọ̀rọ̀ aya tí mò ń wá ìdí ọwọ́ rẹ ọ̀rọ̀ ilé tí mo fẹ́ kọ́ ìdí ọwọ́ rẹ olúwa o jésù ligadu azuri azama mekudali atundimaka ribrado shindi kakatri mukuriminge shanda ọlọ́run ẹ̀mí mímọ́ o gbogbo kò ṣeé ṣe olúwa máa ṣe olúwa máa ṣe náwó agbára náwó agbára náwó agbára ẹ̀mí mímọ́ o náwó agbára ayérayé nú àwọn ọ̀run o náwó agbára
olúwa tó ní ayé o náwó agbára náwó agbára náwó agbára náwó agbára náwó agbára náwó agbára gbogbo kò ṣeé ṣe ayé mi olúwa jẹ́ ó di ṣíṣe olúwa jẹ́ ó di ṣíṣe kógun ọmọ ṣẹ́ kógun ọmọ ṣẹ́ kógun ọmọ ṣẹ́ tó gbà báyìí pé jésù olúwa wa tó gbà olúwa o gbogbo wa aninilára lára mi kó gbẹ dànù gbogbo ọwọ́ ìnira lára mi kó gbẹ gbogbo àmì ìnira àmì mọ́tẹ́gbẹ́ àmì mọ́rìṣe tí ayé ti fi sí mi lára olúwa jẹ́ ó parẹ́ nípa owó agbára rẹ nípa ẹ̀jẹ̀ jésù kó máa ṣí dànù kó máa ṣí dànù ọfà ìkorò tasáyé mi ó yá jáde lọ máa jáde lọ aṣọ ìnira táyé fi wọ̀ mí ó yá ẹ fàyà dànù aṣọ ẹrú tá a fi wọ̀ mí ó yá gbiná lórúkọ jésù gbiná mo kọ̀ oúnjẹ ẹrú láti òní lọ mo kọ̀ ìyà nínú ayé mi láti òní lọ mo kọ̀ ìnira nínú ayé mi láti òní lọ mo kọ̀ òṣì àti ìpọ́njú megadi arusakaba letondera mazandaka lórúkọ jésù mo kọ̀ ìnira mo kọ̀ ìdààmú mo kọ̀ àìní mo kọ̀ ikú òjijì máa kọ̀ mo kọ̀ àìsàn mo kọ̀ ìdààmú lórí ọmọ mo kọ̀ ìdààmú lórí aya máa kọ̀ mo kọ̀ ìdààmú lórí ọkọ lórí iṣẹ́ mi mo kọ̀ ìdààmú gbogbo tí ṣe ìdààmú òpin kó dé sí olúwa fi mí lọ́kàn balẹ̀ olúwa fi mí lọ́kàn balẹ̀ aṣọ ìnira lára mi kó fàya àmì mọ́rìṣe kó parẹ́ lórúkọ jésù àmì mọ́tẹ́gbẹ́ kó parẹ́ lórúkọ jésù gbogbo ègún mọ́tẹ́gbẹ́ nínú ayé mi kó máa ṣí lọ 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 gbogbo tí ṣe ègún nínú ayé mi olúwa parẹ́ lónìí jésù olúwa wa ẹ jẹ́ á pọ̀ sí níbẹ̀ yẹn gbólóhùn ègún tó wáyé yẹn a fẹ́ gbàdúrà lé lórí ẹlòmíín wà ó yẹ kí ọwọ́ rẹ̀ ó ti mọ kí ìyanu ó ti máa ṣẹlẹ̀ ní ayé ẹ̀ tipẹ́tipẹ́ ṣùgbọ́n ọwọ́ ègún ń bẹ lára ẹlòmíín ọwọ́ ègún ó ń bẹ lára ẹlòmíín onírúurú ègún ló wà ẹlòmíín wà ọkọ rẹ̀ ló fi gégùn ọkọ ẹ̀ fi gégùn àti ọjọ́ tí ọkọ ẹ̀ fi gégùn àti gbà yẹn létí kiriki ni ò ti jẹ́ èèyàn mọ́ ẹlòmíín wà lórí ìlà báyìí tó jẹ́ wípé aya rẹ̀ ló fi gégùn àti gbà náà ló ti ń kiriki tí ò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ẹ̀ ẹlòmíín wà bàbá ẹ̀ fi gégùn ṣùgbọ́n tí ò rí ọ̀nà àbáyọ láti gbà náà ẹlòmíín wà ìyá ẹ̀ ló fi gégùn síbẹ̀síbẹ̀ kò rí ọ̀nà láti ìgbà yẹn ẹlòmíín wà tó jẹ́ wípé ọ̀tá agbára òkùnkùn ló fi gégùn a wà ní ìpàdé àdúrà lórí òkè Akínkẹ́mi lọ́jọ́ kan nígbà tí àdúrà yẹn gbóná arákùnrin kan sán jáde akùnrin kan ló ń gbàdúrà bí tá à ń wí ó sán jáde ní pariwo ó bára sí wọn ò fẹ́ ya wèrè jáde àwọn ìránṣẹ́ ọlọ́ba gbé ó bẹ̀ sí ní gbàdúrà fún ọlọ́run ló ní ó wà níbi àdúrà ìran jáde àsọtẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde lákọlákọ ní àkókò yẹn ṣé rí ọkùnrin tí ó sán jáde yìí ogun rẹ̀ pọ̀ ohun tó kọ́kọ́ gbé wá sórí òkè nígbà kan ikùn ẹ̀wú gbẹ̀ndùgbẹ̀ndù tó jẹ́ wípé nípa àdúà tí wọ́n gbà ní orí òkè ọgbà ìtúsílẹ̀ ọ̀pọ̀ ejò ẹ̀rírú ẹ̀rí ọ̀pọ̀ ejò iṣẹ́ ayé nìyẹn iṣẹ́ ọ̀tá nìyẹn ibi tí mo wá ń lọ kọ́ nìyẹn ibi tí mo ń lọ rèé ẹ mọ̀ pé ogun yẹn ti ṣẹ́ nínú kó gbàdúà yẹn ó gbàdúà tó ní agbára ẹni tó wà ń di ọ̀rọ̀ ẹ ṣe mọ̀ wípé ẹni yẹn wà nínú oko igi yapa ẹ ṣe mọ̀ wípé ogun yẹn kọ́ra wọn ń dá ń pè lára àwọn ogun àpapọ̀ ọwọ́ nìyẹn o ní ìgbà tí ẹni yẹn ń lọ wọ́n faṣẹ́ lé ẹlòmíì lọ́wọ́ àwọn ìka ènìyàn wọ́n ní wọ́n bọ́ra wọn sí hòhò láàrin ọ̀gànjọ́ ní ìkóríta nítorí tiẹ̀ wọ́n wá fi ṣépè pé kó ya wèrè ibi àdúrà lọ bá àwọn ìránṣẹ́ ọlọ́run gbàdúrà fún olúwa ta lẹni tó ń fi mí gégùn gbogbo ègún tí wọ́n ń gé torí mi jẹ́ ká forí ara wọn rú olúwa jẹ́ kí wọ́n forí ara wọn rú gbogbo èpè tá a ti ṣẹ́ mo yí kúrò lórí mi lónìí èpè tá a ṣẹ́ ní ìkóríta mo yí dànù èyí tí a ṣẹ́ sínú afẹ́fẹ́ mo yí dànù èyí tí a ṣẹ́ sórí ìgbéyàwó mi mo yí dànù lórúkọ jésù gbogbo tí ń ṣe gbólóhùn ibi tá a ti fọ̀ lòdì sí mi ó yá ṣí dànù kúrò láyé mi ẹ ṣí kúrò láyé mi gbogbo gbólóhùn ègún
ètò ṣiṣẹ́ lòdì sí mi ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́ lónìí ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́ lónìí ọyẹ gbà á máa gbà á lepro moko ṣẹ́ndé kakatre moko remenge ṣanda ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́ ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́ gbogbo gbólóhùn ègún nínú ayé mi ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́ ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́ ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́ gbogbo gbólóhùn ègún lórí ọmọ lórí aya lórí ìdílé kó máa parẹ́ kó máa parẹ́ kó máa parẹ́ gbogbo ègún tó dìde tó fọ̀ lòdì sí ayé mi ẹ̀jẹ̀ Jésù máa ṣí dànù máa ṣí dànù máa ṣí dànù máa ṣí dànù ìpéjọpọ̀ tí wọ́n péjọpọ̀ sí tí wọ́n ń ṣépè gbogbo àwọn tó ṣépè kán forí ara wọn rú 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 lórúkọ Jésù gbogbo ègún kó máa ṣí lọ Jésù Olúwa wa amen. Oríṣiríṣi ègún ló wà oríṣiríṣi ègún ló wà ègún mi wà àjogún bá ń lé ni bírú ègún bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ nú ayé ẹ wàá gbàdúrà ni Olúwa máa ń gbọ́. Arábìnrin kan wà tó jẹ́ wípé ó ṣàkíyèsí pé gbogbo àwọn ọmọbìnrin ìdílé wọn kan tẹ́ pógójì ọdún wọn máa ń kú òun wá ti lé ní 30 ọdún ó wá lọ bá bàbá kan tó dàgbà jù nínú ìdílé wọn nínú ìlú yẹn nínú abúlé yẹn ó wá béèrè ó ní bàbá ó ní kí lóhun tó ń ṣẹlẹ̀ ó ní gbogbo àwọn obìnrin nínú ìdílé òun tí wọ́n bínú ìdílé yìí òun ṣàkíyèsí gbogbo wọn máa ń fò sánlẹ̀ ni wọ́n bá ti ń fẹ́ pé 40 ọdún báyìí wọn ó kú ni bàbá yẹn wá ní inú òun dùn pọ́lọ́run sì wọ níyè tó wá béèrè ó náà bàbá wọn wọ́n ní òrìṣà kan tí wọ́n máa ń bọ tí wọ́n máa ń lọ ṣe ní gbòòrò àbí nǹkan ó ní wọ́n mú obìnrin kan ní ọjọ́ kan wọ́n mú obìnrin kan obìnrin yẹn ní wọ́n fẹ́ fi ṣètùtù obìnrin yẹn wá ń bẹ̀ wọ́n pé kí lẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ tí ẹ fi fẹ́ pa òun wọ́n ní kò sí ẹ̀ṣẹ̀ kankan tó ṣẹ̀ pé ìṣẹ̀dá ẹ̀ ló gbẹ́bọ̀dè ìṣẹ̀dá ẹ̀ lẹ́bọ́ mú ó ní ọ̀la lòun pọ̀ ọmọ 40 ọdún tóun ó sọjọ́ òbí kí wọ́n jọ ọ́ wọ́n ní kò sí nǹkan táwọn lè ṣe wọ́n pa obìnrin yẹn ọmọbìnrin yẹn bó ti ń kú ló ń pé kò sọmọbìnrin nù ran yín tí ó pọ̀ 40 ọdún mọ́ láyé àtìgbà náà ó ní ègún yẹn ti ń ràn arábìnrin bá ó kó ọ̀rọ̀ tiẹ̀ lọ síwájú Ọlọ́run ó lọ bẹ̀bẹ̀ fún àánú àwọn ègún àjogún bá kan wà bẹ́ẹ̀ yẹn tá ọ̀pọ̀lọpọ̀ ló ti kúkú àìmọ̀dí nítorí ègún tí wọ́n jogún bá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà tó jẹ́ wípé ègún tiẹ̀ àfọwọ́fà ni ó ti ṣe àwọn nǹkan kan tí wọ́n náà mọ̀ pé ó ṣe tí ọ̀dà ọba tó bá tá àǹfààní àti ṣe àtúnṣe yẹn bá wà lọ ṣe àtúnṣe yẹn kí ègún yẹn kó yí kúrò lórí ẹ̀ kí ègún yẹn kó yí kúrò lórí ẹ̀ ṣé o gbẹ́sẹ̀ lé ohun ẹni ẹlẹ́ni tí ẹ̀ kó gbẹ́sẹ̀ lé ni dá ohun ẹni ẹlẹ́ni padà wá gbàdúrà Olúwa gbogbo tí ń ṣe ègún nínú ayé mi ègún ìdílé bàbá ègún ìdílé ìyá Olúwa bá mi ṣí dànù má jẹ́ ó ní ipá lórí mi mọ́ ègún ìdílé ègún tí mo fọwọ́ ara mi fà Olúwa bá mi ṣí dànù lónìí ègún tó ń da ayé mi láàmú Olúwa bá mi ṣí dànù Olúwa bá mi yí kúrò lórí mi Olúwa yí ègún ìdànù kúrò lórí mi má jẹ́ ó ní ipá mọ́ má jẹ́ ó ní ipá mọ́ ó yá sọ di àdúrà orúkọ Jésù gbogbo tí ṣe ègún tó wà nínú ọ̀rọ̀ ayé mi Olúwa máa ṣí dànù Olúwa máa ṣí dànù gbogbo ègún àjogúnbá ègún láti ìdílé ìyá ni láti ìdílé bàbá ni Olúwa máa ṣí dànù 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 ègún àjogúnbá láti ọ̀dọ̀ bàbá láti ọ̀dọ̀ ìyá Olúwa máa ṣí dànù Olúwa máa ṣí dànù ẹ̀mọ́ máa ṣí dànù Olúwa máa ṣí dànù ayérayé o máa ṣí dànù máa ṣí dànù gbogbo tí ṣe ègún nínú ayé mi Olúwa máa ṣí dànù Olúwa máa ṣí dànù ègún ìranni Olúwa máa ṣí dànù ègún àjogúnbá Olúwa máa ṣí dànù ègún àyíká Olúwa máa ṣí dànù ègún orílẹ̀-èdè Olúwa máa ṣí dànù Olúwa máa ṣí dànù Jésù Olúwa wa ègún mi wà tó jẹ́ ègún ìlú tó ti jáde ègún abúlé tó ti jáde ọba kan wà bàbá yẹn ti sinmi ní Olúwa ń sìn kábíyèsí ni wọ́n ní
ìlú kan ní agbègbè Ọ̀ṣun state. Nígbà bàbá yẹn wà lórí oyè, bàbá yẹn dàgbà dáadáa kí wọ́n tó lọ kán tó sinmi ní Olúwa. In fact he was a pastor ni wọ́n wá sí parish wa kan gbà wà ní agbègbè Ìkòròdú. Wọ́n wá minister sí wa, wọ́n bá Ọlọ́run, wọ́n wá bá wa gbàdúrà, wọ́n wá ń sọ̀rọ̀ nípa ègún, wọ́n wá ń gbàdúrà, wọ́n wá ń ṣàlàyé tó ṣẹlẹ̀ nígbà táwọn dé orí oyè. Àwọn ṣàkíyèsí wípé gbogbo àwọn ọmọ ìlú yẹn tí wọ́n bá ti ní ọlá dé ìkóríta kan, wọn kàn dédé mọ wálẹ̀, wọ́n sì wálẹ̀ títí wọn ò sì ní dìde mọ́, wọ́n dà wọn padà sábúlé. Òun wá wò wípé Olúwa kí ló ń ṣẹlẹ̀? Ó wá pe ìsọjí, wọ́n wá pe àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n bẹ̀ sí ní gbàdúrà. Nígbà tí wọ́n ń gbàdúrà, ìran jáde wípé kábíyèsí ìlú yìí ègún ló ń ṣẹlẹ̀ wípé wọ́n mú obìnrin aláboyún kan, wọ́n ní wípé wọ́n pa lóòrù, wọ́n sin lóòrù láàyè. Ìran yẹn jáde débi wípé ẹni tí Ọlọ́run fi ìran yẹn hàn, ó ń tọ́ka sí abẹ́ igi tí wọ́n ti ṣe iṣẹ́ náà, pé lábẹ́ igi yẹn ò ní wọ́n ti ṣe iṣẹ́ náà. Ó ní ṣùgbọ́n wọ́n ṣe nǹkan kan. Gbàtẹ́dẹ̀ wádìí wọ́n rí pé lóòótọ́ ni ọ̀rọ̀ náà. Gbogbo àgbààgbà wọ́n rántí pé òótọ́ ni nǹkan yẹn ṣẹlẹ̀, pé wọ́n fi obìnrin aláboyún kan wọ́n láàyè ló fi sọ pé bóun ṣe ń wọlé lọ yìí gbogbo ọmọ ìlú yẹn pátá wọ́n bá kù díẹ̀ kan mókè báyìí wọ́n mọ̀ wálẹ̀ ni wọn ò sì ní dìde mọ́ tí wọ́n jáde láyé. Èyí wá di ègún. Bàbá yìí wá lọ pupa pé gbogbo àwọn abúlé wọ́n péjọpọ̀ sídìí igi yẹn, wọ́n bẹ̀bẹ̀ fún àánú. Wọ́n wá gbàdúrà, wọ́n ní kí bàbá wọ ibì kan wà tí wọ́n sọ wípé ọba ò gbọ́dọ̀ wọ̀, ó jẹ́ èèwọ̀. Ìran jáde wípé kí bàbá wọ ọbẹ̀ lọ kó lọ rè súre níbẹ̀. Bàbá yẹn wá wò wípé ṣé òun máa kú ni? Wẹ́ ó lóun kúkú pa ọkàn pọ̀ wípé tóun bá fara ń rúbọ nítorí ìlú òun, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Oníkan gbọ́ pa àṣẹ wá lókè, ìyàwó ń ké, ọmọ ń ké. Bàbá wọ ibẹ̀ lọ, ó lọ gbàdúrà, ó súre ní ibẹ̀. Bàbá yẹn jáde, kò sí nǹkan kan tó ṣe, ó lu ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ègún yẹn sì rí kúrò. Á gbàdúrà, ègún ìlú mi wo ní ń jà mí? Ègún ìlú mi wo ní ń ṣiṣẹ́ lórí ayé mi? Ẹ̀mí mímọ́ o, Olúwa bá mi ṣí dànù lónìí. Olúwa bá mi ṣí dànù lónìí. Gbogbo ègún ìdílé, ègún àjogúnbá, ègún orílẹ̀-èdè, ègún ìlú tí mo ti jáde, ègún ẹbí tí mo ti jáde, Olúwa o bá mi yí dànù, bá mi yí dànù. Ègún tí ó gbà láti ọ̀dọ̀ òbí, Olúwa bá mi yí dànù. Ègún tí ó gbà láti ọ̀dọ̀ ọkọ ẹ, Olúwa yí dànù kó láyé mi. Olúwa yí dànù, Olúwa yí dànù. Ègún wo ni òjò orí kílé ọkọ gbé? Ègún wo ni òjò ní aya lọ́dọ̀ tí aya fi ń kú mọ́ ọ lórí? Olúwa bá mi ṣí dànù, bá mi ṣí dànù. Ṣí ègún ìkú olórí mi lónìí. Ó yá sọ di àdúrà, sọ di àdúrà. Rebra moko shende kakatre moko remenge shenda. Rebra moko. Rebra makashande kakatre moko remenge shenda. Lebro. Ora shanda kakatre moko remenge shenda. Òkè yẹn gbọ́dọ̀ wò lónìí. Ègún yẹn gbọ́dọ̀ ṣí lọ. Gbogbo ègún yìí máa ṣí kúrò láyé mi. Máa ṣí kúrò láyé mi. Máa ṣí lọ. Máa ṣí lọ. Lórúkọ Jésù. Wíwo ló yẹ òkè yìí owó. Wíwọ́ ló yẹ kókè yí owó. So ayé bá mi, deliver me, oh Lord. By your power, by your mercy, deliver me, oh Lord. Deliver me, oh Lord. By your power, by your mercy, deliver me, oh Lord. Deliver me, oh Lord. By your power, by your mercy, deliver me, oh Lord. Deliver me, oh Lord. By your power, by your mercy, deliver me, oh Lord. Olúwa tú mi lẹ̀. Father, deliver me by your power, by your mercy. Deliver me today. Deliver me from the curses. Father, deliver me, O Lord, from every curses that is operating in my life. Deliver me, O Lord.
tú mi lẹ̀ kúrò ní gbogbo ègún tó farahàn láyé mi. Olúwa tú mi lẹ̀ lónìí. Olúwa tú mi sílẹ̀. Ayé mi kó gba òmìnira kúrò lọ́wọ́ ègún. Jésù Olúwa wa, wá gbàdúrà. Ìyanu tí ó dojú ti aláròpin mi. A tún padà sí ìwé Jeremáyà ènìyàn. Ìyanu tí ó dojú ti aláròpin mi. Olúwa ṣe fún mi. Ìyanu tí ó dojú ti ẹni tó rò pé ó ti tán fún mi. Ẹ̀mí mímọ́ ṣílẹ̀kùn ẹ. Olúwa ṣílẹ̀kùn ẹ fún mi lẹ́yìn nínú oṣù tá a wà yìí. Nínú oṣù tá a wà yìí. Ìyanu táyé ò ti ẹ̀rọ kankan pé mo lè ní. Olúwa jẹ́ kílẹ̀kùn rẹ̀ kó ṣí fún mi. Ẹ má jẹ́ kó ṣí fún mi. Olúwa gbàdúrà mi. Jésù Olúwa wa, àmín. Àdúrà kan tún wà. Ẹ jẹ́ á tún lọ sí inú ìwé Onídàájọ́. Ibẹ̀ la tún ti fẹ́ gbàdúrà. Ẹlòmíì wà nínú ìdílé wọ́n ti ròpin. Ẹlòmíì wà wọ́n ti ẹ̀ ti lé jáde. Ẹlòmíì wà wọ́n ti kọ́ lọ́mọ. Ìwọ tó yẹ kó jẹ mọ́gàjí ìdílé. Síbẹ̀síbẹ̀ ipò rẹ wọ́n ti gbà á. Ó dàbẹ̀ wípé bọ́ sọ̀rọ̀ wọn á ní ta ló ń sọ̀rọ̀, wọn á ní gbogbo yẹn bá ti ń sọ̀rọ̀ yẹn panu mọ́ ẹ lẹ́nu ọ̀rọ̀ nù ìdílé yìí. Ó ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó ṣeé ṣe kí nǹkan kan ti wáyé sẹ́yìn. Èyí tó wá kó ìwọ̀sí bá ọ. Èyí tó wá kó wàhálà bá ọ. Ẹlòmíì wà ó lè jórí bàbá ẹ̀ nìkan yẹn ti ṣẹlẹ̀. Ó lè jórí ìyá ẹ̀ nìkan yẹn ti ṣẹlẹ̀. Ó wá di ẹ̀gàn sí ìwọ lára. Lónìí lórúkọ Jésù ẹ̀gàn yẹn máa ṣí kúrò láyé ẹ̀. Ẹ jẹ́ á lọ sínú ìwé àwọn Onídàájọ́ Judges chapter 11 mo kà láti ẹsẹ̀ kínní. A fẹ́ kà nípa Jephthah. Jephthah ará ń bọ̀ ẹ jẹ́ kí n méjì kiri náà. All participants are muted. Jephthah ará Gileadi sì jẹ́ akọni ọkùnrin. Ó sì jẹ́ ọmọ panṣágà obìnrin kan. Gileadi sì bí Jephthah. Ẹ máa gbọ́ Jephthah akọni èèyàn ni. Ó gbé ògo akọni wá sáyé. Ṣùgbọ́n ibi tó ti lè lo akọni ẹ̀ ọ̀nà tó gbà wá sáyé ó kó àléébù bá. Ṣé ń gbọ́ mi? Aya Gileadi sì bí àwọn ìyẹn ni pé Gileadi ẹni tí tó bí Jephthah yìí, ẹni tó bí Jephthah yìí ó jẹ́ àfẹnisùlọ́kà. Wọ́n àfẹnisùlọ́kà. Òun là kọ́ bí ẹ̀mọ̀rọ̀ àwọn ọmọ mistake ní school. Wọ́n á ní kinní kan ṣègbùsùgbọ́n wọn ò fẹ́ra wọn ní sùlọ́kà. Aya Gileadi sì bí àwọn aya tuntun tí Gileadi bí tó fẹ́ lélẹ́yìí o. Aya Gileadi sì bí àwọn ọmọkùnrin fún un. Nígbà tí àwọn ọmọ aya náà sì dàgbà, wọ́n sì lé Jephthah jáde. Wọ́n sì wí fún un pé ìwọ kì yóò jogún ní ilé bàbá wa, nítorí pé ọmọ àjèjì obìnrin ni ìwọ ṣe. Nígbà náà ni Jephthah sá kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀. Òun sì jókòó ní ilẹ̀ Tóbù. Àwọn ènìyàn lásán sì kó ara wọn jọ sọ́dọ̀ Jephthah, wọ́n sì ń bá a jáde lọ. Ibi tó yẹ kó ti jẹ́ olórí, wọ́n fi ẹ̀tọ́ rẹ̀ dùn, wọ́n lé jáde. Àwọn àbúrò rẹ̀ tí wọ́n fẹ́ ya wọn ní sùlọ́kà. Ẹ máa wo ohun tójú bọ̀bọ́ yìí ó ti máa rí láti kékeré. Tí wọ́n bá rà àwọn èèkù lọ sí skul, wọ́n bá bu oúnjẹ ẹmọ tí wọ́n máa fojú ẹ̀ rí. Tí wọ́n máa sọ pé ẹ̀gbọ́n wo ẹpanu yín má jàre, ẹ̀gbọ́n ẹpanu yín mọ́. Ẹmọ oríṣiríṣi nǹkan báwọn yẹn, ìwọ̀sí wọn yẹn tó wá fi dé ìkóríta. Tán pé kí ni, à ń ṣèpàdé mọ̀lẹ́bí kí ló kàn bẹ́ẹ̀? Ọmọ àlè ni ọ́, wọ́n pe ẹ̀gbọ́n wọn lọ́mọ àlè. Ó sì jáde lọ. Ó jáde lọ, ó wá ń gbé pẹ̀lú àwọn èèyàn lásán. Ó lọ sí ìlú kan tí wọ́n pè ní Tóbù. Ibẹ̀ ló dúró sí. Ló bẹ̀rẹ̀ sí ní jáde pẹ̀lú àwọn èèyàn lásán bí ìgbà tí wọ́n lé èèyàn sí títì. Pé kó ọ̀nà ọ̀wá dẹni tó dúró sórí tarmac pẹ̀lú àwọn area boys. Wọ́n àjọ ń kóra wọn káàkiri. Ṣùgbọ́n níbẹ̀ náà Ọlọ́run gbọ́ àdúrà ẹ. Mi ò mọ ìkórìtà àròpin tí wọ́n léwọ náà tà sí. Nínú ẹbí tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ wọ́n ti mọ̀ pé òrówó tó lè fi sílẹ̀ wọ́n ń pa ẹlẹ́nu mọ́ ni. Ọ̀pọ̀ ìpàdé ni wọ́n ń ṣe tí wọ́n ń gbégbà yẹn lọ. Wọ́n á ní kí ló kàn yín bẹ́ẹ̀, ẹ panu yín mọ́ ẹ̀gbọ́n. Wọ́n á ní dákínní ọ̀hún sílẹ̀ ńsìn bàbá sì délẹ̀ ńtán nísìn kò sí kankan tẹ́ ẹ fẹ́ ṣe ń bẹ̀. Gbogbo eléyìí ni wọ́n máa fi ń sọ̀rọ̀ sí ọ. Lónìí aṣọ ẹ̀gàn yẹn ó máa fàya kúrò lọ́rùn rẹ lórúkọ Jésù. Ó sì ṣe lẹ́yìn ìjọ́ mélòó kan àwọn ọmọ Ámónì bá Ísírẹ́lì jagun. Ó sì ṣe nígbà tí
àwọn Ámónì bá Ísírẹ́lì jagun àwọn àgbà Gíleádì sì lọ mú Jẹ́fítà láti ilẹ̀ tó bù wá wọ́n wá wò pé ta là bá rán sí tí ìbá lọ bẹ̀ ọ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí àwọn tó kọ̀ ẹ́ sílẹ̀ tí wọ́n fi wá bẹ̀ ọ́ Olúwa yóò fààyè gbà ó yá sọ́dí àdúrà náà ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi padà wá bẹ̀ mí níbi tá a ti lé mi jáde Olúwa fààyè gbà ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi padà wá tẹríba fún mi níbi tí a ti kọ̀ mí sílẹ̀ Olúwa fààyè gbà lónìí ẹ má fààyè gbà lónìí Olúwa fààyè gbà ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi wá bẹ̀ mí níbi tí a ti kọ̀ mí sílẹ̀ Olúwa ò fààyè gbà orúkọ Jésù ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi wá bẹ̀ mí láti ibi tí a ti kọ̀ mí sílẹ̀ ẹ má fààyè gbà Olúwa fààyè gbà ayérayé fààyè gbà ọba ọba fààyè gbà Jésù Olúwa wa àmín. Ẹ wá gbọ́ ẹsẹ̀ 6 wọ́n sì wí fún Jẹ́fítà pé wá jẹ olórí wa kí àwa kí ó lè bá àwọn ọmọ Ámónì jà abẹ́ẹ̀rí wọ́n wá ń bẹ̀ ẹ́ wípé kó wá jẹ olórí wọn Olúwa jẹ́ kí wọ́n fi ire ńlá bẹ̀ mí níbi tá a ti kọ̀ mí sílẹ̀ jẹ́ kí wọ́n wá fi ire ńlá bẹ̀ mí níbi tí a ti kọ̀ mí sílẹ̀ jẹ́ kí wọ́n wá fi ipò ọlá bẹ̀ mí níbi tá a ti lé mi jáde ó yá sọ́ di àdúrà orúkọ Jésù níbi tá a ti kọ̀ mí sílẹ̀ jẹ́ kí wọ́n wá fi ohun rere ńlá bẹ̀ mí lórúkọ Jésù níbi tá a ti lé mi jáde níbi tó ti sọ application sí tí wọ́n ti reject yẹ jẹ́ kí wọ́n wá bẹ̀ mí níbi tá a ti deny yẹn jẹ́ kí wọ́n wá padà wá fi bẹ̀ mí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi wá fi bẹ̀ mí Olúwa fààyè gbà lórúkọ Jésù Olúwa o Olúwa jẹ́ kí wọ́n fohùn rere wá bẹ̀ mí níbi tá a ti rò mí pín níbi tá a ti lérò pé mi ò wúlò Olúwa jẹ́ kí wọ́n fohùn rere wá bẹ̀ mí láti ibẹ̀ Olúwa jẹ́ kí wọ́n fohùn rere ńlá wá bẹ̀ mí Jésù Olúwa wa àmín. Ẹ wá gbọ́ Jẹ́fítà náà ó ṣe ọlọ́gbọ́n ní ìgbà tí wọ́n bá wá bẹ̀ ọ́ ìwọ náà gbọ́dọ̀ gbọ́n má wàá lọ nípò ẹrú torí pé Ọlọ́run ti fún ọ ní àṣẹ nìyẹn Jẹ́fítà sì wí fún àwọn àgbà Gíleádì pé ẹ̀yin kò há ti kórìíra mi ẹ̀yin kò há sì ti lé mi kúrò ní ilé bàbá mi ìyá sì ti ṣe tí ẹ̀yin fi tọ̀ mí wá nísinsìnyí nígbà tí ẹ̀yin wà nínú ìpọ́njú ẹ̀rí òun ló wá di ẹni tọ́lọ́run fẹ́ fi ṣe séfìọ̀ fún wọn ní àkókò tó wà nínú ìpọ́njú àwọn àgbà Gíleádì sì wí fún Jẹ́fítà pé nítorí náà ni àwa ṣe padà tọ̀ ọ́ nísinsìnyí kí ìwọ kí ó lè bá wa lọ kí o sì bá àwọn ọmọ Ámónì jà kí o sì jẹ́ olórí wa àti ti gbogbo àwọn ará Gíleádì. Jẹ́fítà sì wí fún àwọn àgbà Gíleádì pé bí ẹ̀yin bá mú mi padà láti bá àwọn ọmọ Ámónì jà tí Olúwa bá sì fi wọ́n fún mi èmi ò wá jẹ́ olórí yín bí. Àwọn àgbà Gíleádì sì wí fún Jẹ́fítà pé jẹ́ kí Olúwa kí ó ṣe ẹlẹ́rìí láàrin wa lóòótọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ ni àwa ó ṣe. Nígbà náà ni Jẹ́fítà bá àwọn àgbà Gíleádì lọ àwọn ènìyàn náà sì fi jẹ olórí àti balógun wọn Jẹ́fítà sì sọ gbogbo ọ̀rọ̀ rẹ̀ níwájú Olúwa ní Mispa. Wọ́n náà sọ tiẹ̀ níwájú Olúwa láàárọ̀ yìí Ọlọ́run o ire mi tí wọ́n ti gbà lọ bàbá kọ̀ǹpẹ́ẹ̀lì wọn láti dá padà fún mi ọlá mi tí wọ́n ti gbà lọ kọ̀ǹpẹ́ẹ̀lì wọn láti dá padà fún mi aṣọ ògo tí a ti bọ́ kúrò lára mi Olúwa kọ̀ǹpẹ́ẹ̀lì wọn láti wá gbé wọ̀ mí padà ipò tá a ti gbà mọ́ mi lọ́wọ́ nínú ẹbí nínú ìdílé Olúwa o ipò náà mú mi débẹ̀ ipò tá a ti lé ọ kúrò nínú ìjọ ipò tá a ti lé ọ kúrò lórílẹ̀‐èdè Olúwa o jẹ́ kí wọ́n fipò náà bẹ̀ mí Olúwa gbà fún mi lónìí Olúwa gbà fún mi lónìí bàbá ibi tí ẹnu mi ò ti gbọ̀rọ̀ rí jẹ́ kẹ́nu mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀rọ̀ ńbẹ̀ jẹ́ kẹ́nu mi gbọ̀rọ̀ ńbẹ̀ jẹ́ lẹ́nu ọ̀rọ̀ bàbá ìyanu tí ó dojú ti àwọn tí ń jẹ gàba lé mi lórí Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi agbára tí ó sọ mí di akọni ènìyàn Olúwa fi fún mi agbára tí sọ ní di akọni ògo tí sọ ní di akọni
olúwa fi fún mi lónìí, olúwa fi fún mi lónìí, olúwa fi fún mi lónìí. Ògo ńlá tí ó mú kí wọ́n padà wá bẹ̀ mí níbi tá a ti kọ̀ mí lẹ̀, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ọlá tí ó mú kí wọ́n wá bẹ̀ mí níbi tá a ti kórìíra mi, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa agbára tí ó mú kí wọ́n wá bẹ̀ mí níbi tá a ti lé mi jáde, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára tí sọ nídìí akọni, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa o, olúwa o, ògo tí mú kí wọ́n wá bẹ̀ ní níbi tá a ti kọ̀ nílẹ̀, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ọlá tí ó mú kí wọ́n wá bẹ̀ mí, tí wọ́n wá fún rere bẹ̀ mí níbi tá a ti lé mi jáde, olúwa o, yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda ẹ̀ fún mi. Aṣọ ògo tá a gbà mọ́ mi lára, olúwa dá padà pẹ̀lú ọwọ́ agbára. Ipò tá a gbà lọ́wọ́ mi, olúwa dá padà, olúwa dá padà. Ọlá tá a gbà mọ́ mi lọ́wọ́ náwó agbára, dá padà lónìí, dá padà lónìí. Ẹ̀mí mímọ́ dá padà lónìí, olúwa dá padà lónìí. Olúwa dúró tì mí, olúwa ṣàánú fún mi. Rebra moko ṣenda kaketre moko ṣanda. Jésù olúwa wá gbàdúrà. Olúwa mú ẹ̀rí pé Jẹ́fítà ní ìgbẹ̀yìn ó ṣe kí ni, ọjọba lórí àwọn tó kórìíra ẹ̀. Olúwa jẹ́ kí n jọba lórí àwọn tó kórìíra mi. Olúwa jẹ́ kí n di aláṣẹ lórí àwọn tó kórìíra mi. Olúwa jẹ́ kí n di aláṣẹ lórí àwọn tó kórìíra mi. Sọ mí di ńlá lójú àwọn tó kórìíra mi. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Olúwa jẹ́ n jọba lórí àwọn tó kórìíra mi. Olúwa jẹ́ n jọba lórí àwọn tó kórìíra mi. Ẹ̀mí mímọ́ ò jẹ́ kí n jọba lórí àwọn tó kórìíra mi. Ẹ̀mí mímọ́ ò àṣẹ tí ó mú mi jọba lórí àwọn tó kórìíra mi, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Rebra moko ṣende kakatra moko ṣanda, rebra moko ṣende kakatra moko ṣanda, rebro moko ṣanda. Tó sọ báyìí pé olúwa mú àwọn ọ̀tá mi tẹríba níwájú mi nípa ọwọ́ agbára rẹ̀. Olúwa mú àwọn ọ̀tá Jẹ́fítà tẹríba níwájú ẹ̀ nípa ọwọ́ agbára Ọlọ́run ni. Olúwa o, agbára ńlá fi mú àwọn ọ̀tá mi tẹríba níwájú mi. Olúwa fi mú wọn tẹríba, olúwa fi mú ọ̀tá tẹríba. Rebra moko ṣende kakatre moko ṣanda, rebra moko ṣende kakatre moko ṣanda. Tún bàbá Jésù olúwa wa, tún bàbá wípé olúwa nípa ọwọ́ agbára rẹ̀, olúwa mú mi ga ju ọ̀tá lọ, olúwa mú mi ga ju ọ̀tá mi lọ, jẹ́ n ga ju ọ̀tá mi lọ níbi iṣẹ́, nínú ilé, nínú ẹbí, nínú ìjọ. Mú mi tayọ àṣẹ tí wọ́n fi tayọ àwọn ọ̀tá, tí wọ́n fi ga jù wọ́n lọ. Olúwa fi fún mi, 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 olúwa fi fún mi. Rebra moko ṣende kakatra moko ṣanda, lebra moko ṣende kakatra moko ṣanda, rebra moko ṣende kakatra moko ṣanda, rebra moko ṣende kakatra moko ṣanda, lebro moko ṣende kakatra moko ṣanda. In the name of Jesus. Rebra moko ṣende kakatra moko ṣanda. In the name of Jesus. Olúwa o, olúwa o, mú àwọn ọ̀tá mi tẹríba níwájú mi. Olúwa mú mi jọba lórí àwọn tó kórìíra mi. Olúwa gbọ́. Jésù olúwa wa. Ó tún gbàdúrà báyìí pé olúwa nítorí ọ̀rọ̀, olúwa ọ̀rọ̀ ńlá tí ó ṣẹ̀rù bà àwọn ọ̀tá mi ní gbogbo ọ̀nà, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ire tí ó dẹ́rù bà àwọn tó kórìíra mi, ìbùkún tí ó ṣẹ̀rù bà wọ́n, ògo tí ó ṣẹ̀rù bà wọ́n, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù. Olúwa ọlá tí ó ṣẹ̀rù bà àwọn ọ̀tá, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ògo tí ó ṣẹ̀rù bà wọ́n, olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, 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 olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Jésù olúwa wa, sọ fún Ọlọ́run pé nínú ọ̀sẹ̀ tí mo wà kó tó parí, olúwa fi ire ńlá bẹ̀ mí wò, ire ìyanu, ire ńlá fi bẹ̀ mí wò kọ́sẹ̀ yìí tó délẹ̀, fi ire ńlá bẹ̀ mí wò kọ́sẹ̀ yìí tó délẹ̀, fi ìbùkún ńlá bẹ̀ mí wò kọ́sẹ̀ yìí tó délẹ̀. Jẹ́ kọ́wọ́ mi ó bá ire ńlá mú nínú ọ̀sẹ̀ tí mo wà yìí. Olúwa jẹ́ kí ọwọ́ mi kó bá ire ńlá mú, jẹ́ kí n ní ẹ̀rí ńlá nínú ọ̀sẹ̀ tí mo wà yìí. Ó yá máa sọ di àdúrà. Orúkọ Jésù. Nínú ọ̀sẹ̀ tí mo wà yìí, jẹ́ kí ọwọ́ mi kó bá ire ńlá mú nínú ọ̀sẹ̀ tí mo wà yìí. Jẹ́ kí n ní ẹ̀rí ńlá
jẹ́ kí n ní ẹ̀rí ńlá. Olúwa ṣe tèmi ní àṣepé nínú ọ̀sẹ̀ yìí. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí n ní ẹ̀rí ayọ̀ nínú ọ̀sẹ̀ tí mo wà yìí. Jẹ́ kí n ní ẹ̀rí ìbùkún nínú ọ̀sẹ̀ tí mo wà yìí. Lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa ire ńlá, ire ha, yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda ẹ̀ fún mi. Pàdé mi lọ́nà ìyanu, kógo jẹ́ ti orúkọ rẹ. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ipá tó ju pa agbára tó ju gbogbo agbára lọ. Ọlọ́run tí jẹ́ èmi ni mo bẹ̀rù. A gbé orúkọ yín ga ní wákàtí ọ̀wọ̀ yìí. Pẹ́ fún aláǹfààní láti gbàdúrà yìí lónìí. Olúwa gbọ́ pẹ́ wa. Ẹ mọ́ gbá yín wa. Bá a ti wí lónìí, onírúurú àdúrà la gbà lónìí. Olúwa dá wa lóhùn. Olúwa sọ́ di ẹ̀rí. Olúwa sọ́ di ẹ̀rí. Olúwa sọ́ di ẹ̀rú. Gbogbo ohun tó ti dòkú nínú ayé wa, Olúwa jí wọn dìde. Àwọn ire tó ti dòkú, Olúwa jí wọn dìde. Àwọn ìràwọ̀ tó ti di òkú, Olúwa jí wọn dìde. Ògo tí ayé ti pamọ́ wa lára, Olúwa jí wọn dìde. Ẹ̀mí mọ́ jí wọn dìde lónìí. Olúwa jí wọn dìde lónìí. Olúwa jí wọn dìde lónìí. Ire ọjọ́ pípẹ́, ire tí ayé gbé pamọ́, na owó agbára gbé jáde. Orúkọ Jésù gbé jáde. Olúwa gbé jáde. Tá a bá rẹ́nikẹ́ni tí ayé fi pamọ́ lónìí, Olúwa pẹ̀lú ẹni bẹ́ẹ̀ já gbangba. Olúwa pè jáde. Olúwa sún wa síwájú. Àṣẹ ìtẹ̀síwájú jẹ́ kó bà lé wa. Ǹjẹ́ gbogbo ọwọ́ tó dá wa dúró sójú kan ṣoṣo kó máa gbẹ dànù. Lórúkọ Jésù kó máa gbẹ dànù. Lórúkọ Jésù kó máa gbẹ dànù. Ilẹ̀kùn àánú kó ṣí fún wa. Ilẹ̀kùn ojú rere kó ṣí fún wa. Ilẹ̀kùn àṣeyọrí kó ṣí fún wa. Ilẹ̀kùn ìbùkún kó ṣí fún wa. Ire tí ó mú kí ọ̀tá tí ń jẹ gàba lórí wa kó tẹríba. Olúwa yọ̀ǹda ẹ̀ fún wa. Olúwa yọ̀ǹda fún wa. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó fààyè gbà wá láti jọba níbi tá a ti lé wa jáde. Olúwa fààyè gbà. Olúwa fààyè gbà níbi tá a ti kọ̀ wá sílẹ̀. Olúwa àṣẹ lọ jọba lé wọn lórí, jẹ́ kó bà lé wa lórí. Àṣẹ lọ jọba níbi tá a ti kọ̀ sílẹ̀. Àṣẹ lọ rí ọwọ́ mú, lọ rí ògolo níbi tá a ti lé ọ jáde. Olúwa gbé wọ̀ wá lónìí. Olúwa gbé wọ̀ wá lónìí. Ẹ̀mọ́ gbé wọ̀ wá lónìí. Ẹ̀mọ́ gbé wọ̀ wá lónìí. Kí ọ̀nà kó ṣí. Kí ọ̀nà kó ṣí. Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ wa níbi tí wọ́n bá wà. Olúwa súre fún wọn. Ẹ̀mọ́ gbàdúrà fún wọn. Olúwa súre fún wọn. Olúwa súre fún wọn. Gbogbo ìdílé kọ̀ọ̀kan, Olúwa yà wá sí mímọ́. Gbogbo ìdílé kọ̀ọ̀kan, Olúwa sàmìyẹ rẹ sí wa lára. Ikú òjijì má jò nípa lórí ọmọ wa. Má jò nípa lórí aya wa. Má jò nípa lórí ọkọ wa. Má jò nípa lórí ẹnikẹ́ni. Ẹ̀jẹ̀ Jésù sàmì rẹ sí wa lára. Ẹ̀jẹ̀ Jésù sàmì rẹ sí wa lára. Akọ ikú òjijì, akọ ìdààmú, akọ ìnira, akọ òṣì, akọ ìpọ́njú lórúkọ Jésù. Gbogbo tí ṣe ibi kó jìnnà sí wa, kó jìnnà sí wa. Gbogbo ẹnikẹ́ni tó ní ipa àti ìpín nínú àdúrà yìí lónìí, jẹ́ lẹ́rìí ayọ̀, jẹ́ ká lẹ́rìí ayọ̀. Gbogbo gbólóhùn tá a ti wí, Olúwa fi àṣẹ sí. Olúwa fi iná dáhùn ní kankan. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Gbogbo ẹni tí ayé gbẹ́ kòtò ikú síwájú ẹ̀, kòtò ikú náà ó di lónìí lórúkọ Jésù. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè, ikú yẹ̀ lórí ẹ, ikú yẹ̀ lórí mi. Ò ní kúkú òjijì lórúkọ Jésù. Ibi ò ní ṣẹlẹ̀ sí ọ. Àlá ikú yẹn kò ní ṣẹ lórúkọ Jésù. Àlá ikú òjijì yẹn kò ní ṣẹ. Àánú wá orí, àánú wá orí, àánú wá orí, àánú wá orí. Lórí tí ẹ ṣe o, lórí tí ẹ ṣe o. Ọ̀nà kan là fún ọ. Ògo rẹ kó fọhùn. Ògo rẹ kó fọhùn. Ògo rẹ kó fọhùn. Níbi tá a ti kọ́ lẹ́yìn àdúrà yìí, gba ìpè ayọ̀ láti ibẹ̀. Lọ́ọ̀rẹ́ jọba níbẹ̀. Lọ́ọ̀rẹ́ rí ògolo níbẹ̀. Lọ́ọ̀ rí ògolo níbẹ̀. Kó rí bẹ́ẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀. Aláàánú wá ọkàn. Olóore wá ọkàn. Lónìí olóore wá ọkàn. Aláàánú wá ọkàn. Bẹ́ẹ̀ lórí o. Lórúkọ ti Bàbá. Lórúkọ ti Ọmọ. Lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Nílé ológo a ò ní wá wa tì ń bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ẹ jẹ́ aṣọ́rí ọ̀fẹ́ àṣepọ̀ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Fẹ́ má ti Ọlọ́run àti ìdàpọ̀ ti Ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè wá lórí aago, ẹ láǹfààní àti pè nọ́mbà yìí +1 281 857 3658. Tí ẹ bá fẹ́ rí gbogbo àwọn àdúrà tá a ti ń gbà wọ̀nyí, bó fẹ́ ṣe ìṣọ́ òru, kó fẹ́ ṣe ìṣọ́ òru ọlọ́gọ́rùn-ún ọjọ́ pàápàá, bó bá ti lọ sórí YouTube wa Wákàtí Kókó Àdúrà mi, ó ṣàkàn dórí orí YouTube, ṣàkàn Google Wákàtí Kókó Àdúrà mi, Wákàtí Kókó Àdúrà mi. Wàá rí àwọn kókó àdúrà
èyí tó yẹ pé o lè mọ gbàdúrà sí tó lè mọ fi gbàdúrà tọ̀sán tòru tó fi ní rí ìrẹ̀wẹ̀sì bọ́ bá sì ti ń débẹ̀ máa subscribe kí o subscribe yẹn kàn náà ní nǹkan kan kíkọ́ kan fọwọ́ ẹ̀ tẹ́ kó subscribe wípé o like ẹ̀ ohun tí ó túmọ̀ sí nìyẹn kó dẹ̀ bó bá wù o lè comment ṣùgbọ́n yóò dára fún ọ wàá rí tí ẹ ṣe ẹ jẹ́ á máa lọ sára orí àwọn YouTube yẹn á mọ̀ rí àwọn kókó àdúrà tá a ti ṣe sẹ́yìn àti òmíì tó ti miss ẹ bá pàdé ńbẹ̀ àti àwọn míì tá a ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ Olúwa bùkún fún wa o God bless you Jésù á wà pẹ̀lú wa o àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbogbo yín gbé ìpàdé wa bí oyin lọ́la lórúkọ Jésù Kristi Olúwa wa amen. Bíbélì máa jẹ́ o. Àdúrà máa jẹ́. Bíbélì máa jẹ́ o. Àdúrà máa jẹ́ o. Bíbélì máa jẹ́ o. Àdúrà máa jẹ́. Bíbélì máa jẹ́ o. Àdúrà máa jẹ́ o. Ó jẹ́ jogun. Àdúrà jẹ́ jogun lọ. Ó jẹ́ jogun. Àdúrà jẹ́ jogun lọ. Ó jẹ́ jogun. Àdúrà jẹ́ jogun lọ. Bẹ́ẹ̀. Àdúrà jẹ́ jogun lọ. Bẹ́ẹ̀. Àdúrà jẹ́ jogun lọ. Ó jẹ́ jogun. Àdúrà jẹ́ jogun lọ. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé. ìwọ ẹni tí ń wojú Olúwa lórí ẹ̀tọ́ rẹ tí wọ́n gbẹ́sẹ̀ lé níbi iṣẹ́ nínú ìlú nínú ẹbí nínú ìjọ ẹ̀tọ́